One radio station, 102.9 FM, the Your Voice. From the studio of Your Frontier 102.9 FM, it's midday. While others follow the trail, we break the news. In times of universal deceit, telling the truth becomes a revolutionary act. The president has rolled out a clear plan, but our problem is executing them. From the corridors of power to the streets of Yewa land, from Nigeria to the rest of the world, we bring you timely reportage from local stories to national and international news at the frontier of truth and at the heart of the people. This is Yewa Frontier 102.9 FM News. Good afternoon. This is the midday news on Your Frontier 102.9 FM. I am KIKELOMO FATUASE. Here are the top stories. Tinubu to review state police bill September 3. Ogun government engages Ijebu North youths approve OOU road reconstruction. Iran threatens retaliation over ongoing U.S. naval blockage. The news shortly. And now the news in full. The presidency revealed yesterday that President Bola Ahmed Tinubu will receive the Executive National Policing Bill for review on September 3, 2026. This was as it unveiled the public information portal through which Nigerians can submit memoranda and position papers to shape the legislation before it's reviewed by the President and transmitted to the National Assembly. Chief of Staff to the President and Chairman of the Presidential Working Group on the National Policing Bill, Femi Gbajabiamila, made the disclosures while briefing State House correspondents after convening a meeting of the group at the Asa Rock Presidential Villa, Abuja. During the briefing, Gbajabiamila disclosed that the approval work program was a 7-week milestone-driven exercise running from July 27 to September 14, 2026. Over 2,000 youths from the political wards in Ijebu North local government converged for a strategic engagement with the Ogun State government aimed at strengthening communication between the government and young people. The event, attended by APC leaders including Senator Solomon Olamilekan Adeola Yaye, also provided an opportunity for the youth to access the performance of Governor Dapo Abiodun's administration over the last 7.5 years. The convener and special advisor to the governor on housing, OPK and general duties, Prince Farouk Adenugba, said the program was organized to highlight the achievement of the state government, receive feedback from the youths, and discuss the way forward for inclusive development. A major highlight of the engagement was the announcement that Governor Dapo Abiodun has approved the reconstruction of the road leading to the permanent site of Olabisi Onabanjo University, Ijebu-Igbo. Speaking after the event, youth representatives commended the initiative, saying regular engagement will strengthen the relationship between the government and young people and promote good governance. APC leaders also urged the youth to support all the party's candidates in the forthcoming general elections. The National Economic Council, NED, has approved the refinancing of $3.3 billion Project Gazelle pre-export finance facility through a new $4.5 billion facility named Project Gazelle 2. According to reports, the approval was made during the 159th meeting of the National Economic Council NED held virtually yesterday. The approval allowed NMPC Limited to refinance the outstanding balance of $1.5 billion under the original 2023 facilities.
It also unlocked an additional $3 billion in liquidity to strengthen the country's external reserves, support ongoing fiscal and infrastructure priorities of the government. Briefing newsmen after the meeting, the Minister of Finance, Dr. Taiwo Oyedele, explained that the refinancing has been structured on more favorable terms than the original facility. You're still listening to the media news on your Frontier 102.9 FM. Still to come. Iran threatens retaliation over ongoing U.S. naval blockage. Please join us again. Every business deserves publicity, and that's why we're here to give your business the voice. You are Frontier 102.9 FM. For adverts and sponsorships, kindly call 0911 0000 118 0911 0000 118. You are Frontier 102.9 FM, the voice of Yewa. You're welcome back. You're still listening to the Midday News at your Frontier 102.9 FM. To stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, your Frontier 102.9 FM. On Instagram, YouTube, TikTok, and X at your Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incident in your area, kindly send a message or call 0911 0000 140. And now to the rest of the news. The Campaign Council of the All Progressive Congress (APC) and that of Governor Ademola Adeleke in Osun State were locked in war of words yesterday over protection and release of criminals, while the APC campaign accused Governor Adeleke of clandestinely releasing notorious criminals from prison using his prerogative of mercy power. The Mole Campaign Council described the allegation as propaganda, saying the governor has not exercised such power in recent time. The Director General Osun Central of the APC Campaign Council, Mr. Adebayo Adeleke, alleged that within the last 2 months, the governor has released some notorious criminals, saying the only reason behind his action is to deploy them to cause chaos ahead of August 15 poll. However, while responding, the Deputy Director General Mole Campaign Council, Kolapo Alimi, dismissed the allegation as false. The Archbishop Emeritus of Abuja, John Cardinal Onayekon, has declined to respond to criticisms by the presidency, insisting that Catholic bishops have already delivered their message to the president and were only interested in whether it will influence governance. The latest remark followed an exchange between the presidency and the Catholic Bishops' Conference of Nigeria (CBCN) after the bishop met President Bola Tinubu at the State House Abuja on July 28, 2026 to present their assessment of the country's economy and security. However, speaking yesterday in an exclusive interview, Onayekon said the Catholic Bishops' Conference of Nigeria had no intention of engaging in a public exchange with government spokesperson following its recent meeting with President Tinubu. He rejected suggestions that the bishops were speaking only for Catholics, saying their intervention was based on a moral responsibility to all Nigerians. And now to the foreign news. Mohsen Reza, a top Iranian military advisor, has warned U.S. vessels and forces will face serious risks and casualties if Washington's naval blockade of Iranian ports continues. Meanwhile, U.S. President Donald Trump says talks with Iran are on the way, warning that the negotiations are Tehran's last chance to secure a deal to end the 5-month conflict. However, Tehran, on the other hand, denied holding talks with Washington, saying it is speaking to Oman about the Strait of Hormuz. And lastly, the sports news.
Super Falcon captain Rashidat Ajibade has said Nigerian players were prepared to die on the pitch against Egypt rather than suffer back-to-back defeat at the 2026 Women's African Cup of Nations. Ajibade said this when speaking on their second group game as the 10-time African champions fought despite a red card to record a vital 1-0 win over Zambia in Morocco. Nigerian starter defense had been hanging by a thread following a shock 3-2 opening defeat to tournament debutant Malawi, leaving Justice Madogo's side under intense pressure heading into the Zambia fixture. And with that sports news, we end this edition of Meet the News on your Frontier 102.9 FM. But before we go, a quick reminder of our top stories. We inform you that the presidency revealed yesterday that President Bola Ahmed Tinubu will receive the exclusive National Policing Bill for review on September 3rd, 2026. We also inform you that over 2,000 youths from the political world in Ijebu North local government converged for a strategic engagement with the Ogun State government aimed at strengthening communication between the government and young people. And on a foreign scene, we inform you that Mohsen Reza, a top Iranian military advisor, has warned U.S. vessels and forces will face serious risk and casualties if Washington naval blockade of Iranian ports continues. To stay connected with us beyond the airwaves, kindly follow us on Facebook, Your Frontier 102.9 FM, on Instagram, YouTube, TikTok, and X at Your Frontier FM. You can also listen to us from anywhere in the world via Radio Garden. To report any newsworthy incidents in your area, kindly send a message or call 0911 0000140. And that's the media news on Your Frontier 102.9 FM as edited by Peter Olanino. My name is KIKELOMO FATUASE. Thanks for listening and good afternoon. Àkọ́tún ìròyìn rèé láti lè ṣe rédíò Yewa Frontier 102.9 FM. ẹ̀sìnkú iṣẹ́ látàárọ̀ ìròyìn ọjọ́ kan lílọ́ndé sí etí ìgbọ̀nyín láti lè ṣe rédíò Yewa Frontier 102.9 FM Boluwatife Ọlọ́runníyì lóníròyìn ṣáájú ẹ̀gbọ́n àwọn tó ṣe kókó nínú ìròyìn ọ̀hún. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àgbéyẹ̀wò àbádòfin tí ó ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ lọ́jọ́ 3 oṣù kẹsàn-án tó ta wà nù rẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ṣe ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn ọ̀dọ́ lápá àríwá Ìjẹ̀bú Òde léè tí wọ́n sì ní wọ́n ti buwọ́ lu ṣíṣe àtúnṣe òpópónà tí ó lọ sí agbègbè iléèwé fáfitì Ọlábísí Ọ̀nàbànjọ. Láti ilẹ̀ òkèèrè náà ni a fi tó yín létí wípé orílẹ̀-èdè Iran ní àwọn ṣetán láti gbẹ̀san lára orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n bá kọ̀ láti ṣí ojú omi fún wọn láti gbé ọ̀pá epo wọn kọjá. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ààrẹ òun náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti tẹ́wọ́ gba àbádòfin léè tó ṣe àgbékalẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ léè tí àwọn sì ṣiṣẹ́ lé lórí léè tí mo rí dájú pé lọ́jọ́ 3 oṣù kẹsàn-án ọdún tá a wà nù rẹ̀ náà ń parí gbogbo àgbéyẹ̀wò tó wà lórí rẹ̀
ẹni tí ó jẹ́ alága fún àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ààrẹ tí ó sì jẹ́ alága ní ìgbọ̀nù àwọn tí mójútó ìpèsè ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún níléeṣẹ́ ààrẹ yan ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní ilé ìjọba lánàá òde yìí níbi tó ti ń tàkúrọ̀sọ pẹ̀lú wọn tó ṣe kó di mímọ̀ wípé àwọn ṣe ijọ́ méje kan tí wọ́n là kalẹ̀ láti rí i dájú pé wọ́n ṣe gbogbo ohun tí ó tọ́ lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọ̀rọ̀ iléeṣẹ́ àwọn àjọ ọlọ́pàá ti ìpínlẹ̀ yìí láti rí i dájú pé gbogbo gbèdéke àti tí wọ́n ní láti ṣe náà ni wọ́n buwọ́lù ní wàràǹsẹ̀sà. láti ìpínlẹ̀ Ògùn ó lé ní àwọn ọ̀dọ́ tí wọ́n tó bí ẹgbẹ̀rún méjì láti àwọn wọ́ọ̀dù káàkiri ìjọba ìbílẹ̀ àríwá ìlú Ìjẹ̀bú òun náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé àkànṣe eléyìí tí wọ́n ṣe ìpàdé eléyìí tí ó jẹ́ pé ọ̀kan lára àwọn lẹ́nu lẹ́ẹ̀kan òun náà ni wọ́n gbé kalẹ̀ tí ó sì jẹ́ wípé wọ́n ní ẹni tí ó ń jẹ́ ojúṣe dupò gómìnà lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress ìyẹn sẹ́nitọ̀ Solomon Ọlámilékan Adéọlá Yáyì wípé òun náà ni ó pèsè àyè fún àwọn ọ̀dọ́ láti lè tàkúrọ̀sọ láti bá gómìnà sọ̀rọ̀ kí wọ́n sì sọ ibi tí ìṣèjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún tí ó bá iṣẹ́ ọ̀hún dé. Ẹni tí ó ṣe agbátẹrù ìpàdé ọ̀hún lè tí wọ́n ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún rí ọ̀rọ̀ iléègbé ohun tó ní ṣe pẹ̀lú ti ìdásílẹ̀ àjọ OPIC àti àwọn ọ̀ṣẹ́ àkànṣe ọlọ́kọ̀ òjọ̀kan ọmọọba Farouk Adénúgà. Níbi ìpàdé ọ̀hún náà ni ó ti yànnàná àwọn ohun tí ìṣèjọba tí ń bẹ lóde yìí tí ó ti gbé ṣe lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n sì tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí àwọn ọ̀dọ́ ní láti sọ lórí rẹ̀. Níbẹ̀ náà ni kò sì ṣàìmẹ́nubà pé wọ́n ti buwọ́lu ṣíṣe àtúnṣe ọ̀nà tí ó lọ sí iléèwé Ọlábísí Ọ̀nàbánjọ tó wà ní Ìjẹ̀bú Igbó. Ó ṣe lálàyé síwájú sí i wípé eléyìí wà lára àwọn nǹkan amáyédẹrùn mìíràn tí ìṣèjọba Dàpọ̀ Abíọ́dún tí ó ṣe. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àwọn ọ̀dọ́ ọ̀hún kò ṣàìyòǹbó kò sì ṣe sàmọ́sángúdù fún ìgbélárugẹ àti gbogbo ohun tí wọ́n ṣe fún wọn ní agbègbè ọ̀hún. Níbẹ̀ náà ni wọ́n ti ṣe kó di mímọ̀ wípé kí wọ́n gbárùkù ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti rí i dájú pé àwọn ọ̀dọ́ ọ̀hún wọ́n gbárùkù tì wọ́n sì dìbò fún wọn nínú ètò ìdìbò tí ń bọ̀. Àjọ tó mójútó ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti buwọ́lu iye tí ó tó bílíọ̀nù lọ́nà mẹ́ta ó lé sínú mẹ́ta owó dọ́là láti ṣe ìgbélárugẹ ohun tí wọ́n jẹ́ pé iye tí wọ́n nílò gan ní pàtó tẹ́lẹ̀ jẹ́ bílíọ̀nù 4 ó lé sínú 5 bílíọ̀nù owó dọ́là eléyìí tí wọ́n pè ní iṣẹ́ àkànṣe ti Gaza ẹlẹ́ẹ̀kejì. Eléyìí náà ni wọ́n ṣe tí wọ́n sì gbé lálàkalẹ̀ lẹ́yìn tí wọ́n buwọ́lu ẹlẹ́ẹ̀kọkàndínláàádọ́fà irú ìpàdé ọ̀hún lè tí wọ́n ṣe lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti ní pé iléeṣẹ́ ìfọpo ti NNPC òun náà ni wọ́n nílò owó tí ó tó bílíọ̀nù 1 ó lé sí 5 owó dọ́là láti ṣe agbátẹrù iṣẹ́ àkànṣe yìí ní ọdún 2023 láti rí i dájú pé wọ́n ṣe ìrànlọ́wọ́ sí ìpèsè epo bẹtiró. Nígbà tí ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìròyìn ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìṣúná tí sì ń ṣe agbátẹrù ètò ọrọ̀ ajé ìyẹn ọ̀mọ̀wé Táíwò Oyèdélé níbi títí ń yànnàná rẹ̀ ó ní wípé ṣíṣe agbátẹrù lákọ̀tún náà ni ó ṣe kókó tó sì ṣe pàtàkì láti rí i dájú pé wọ́n pèsè àwọn nǹkan amáyédẹrùn lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn ọjọ́ kan yìí ni ẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe rédíò Yiwa Frontier 102.9 FM. Nígbà tá a bá padà dé ìròyìn ilé òkèèrè náà láfi tó yín létí ẹ̀mọ́ yìí kò ń bẹ̀. Ìpolówó ọjà ṣóun làgúnmu òwò fún òwò rẹ tàbí ohun tó ń ṣe lágúnmu ní iléeṣẹ́ wa Yiwa Frontier 102.9 FM. Ẹ pè nọ́mbà yìí 0911 0000 118 kó lè yé wa yéké 0911 0 118 àti iléeṣẹ́ ńlá okòwò kékeré ẹ wá polówó ọjà yín lówó pọ́ọ́kú kí ẹ sì máa tà wàràwàrà. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa nígbà ìpẹ́ lè rí wa wò kétékété lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook tẹ́ bá ti tẹ Yiwa Frontier 102.9 FM Ìlàró lójú òpó abánidọ́rẹ̀ẹ́ ti Instagram TikTok àti X Yiwa Frontier FM níbẹ̀ náà lẹ́ẹ̀tì rí wa lọ́rọ̀ ohun tó jọ mọ́ròyìn tẹ̀fùtà létí tàbí ìtanilólobó ní yàrá ìròyìn wa 0911 0000 140 nígbà ní nọ́mbà tí ẹ lè pè sí. Ìròyìn tẹ̀síwájú.
ìgbìmọ̀ tó mójútó ìpolongo ètò ìdìbò lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ni wọ́n ti nàka ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìbọn tí ní pé gómìnà òun ṣe ìdásílẹ̀ àwọn ọ̀daràn gẹ́gẹ́ bí tí wọ́n sọ nígbà tí wọ́n sọ òkú àti ògbólóǹtù ọ̀rọ̀ síra wọn. Wọ́n nàka sí gómìnà Adémọ́lá Adélékè wípé ní ẹnu lọ́lọ́ yìí náà ló jẹ́ pé àwọn ọ̀daràn tí wọ́n ti wà ní ibi ọgbà àtúnyìnwárọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà ló jẹ́ pé wọ́n ti ń dá sílẹ̀. Wọ́n fi ẹ̀sùn kan àwọn tí wọ́n pè ní àwọn tí ń ṣe ìpolongo ìbò ti ìmọ́lẹ̀ fún ti gómìnà Adémọ́lá Adélékè náà ni wọ́n ń ṣe ìrónilágbára fún àwọn ọ̀daràn lọ́lọ́kan òjọ̀kan nígbà tí ẹni tó ń ṣe agbátẹrù ìpolongo ìbò lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress ní àárín gbùngbùn ti ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn ọ̀gbẹ́ni Adébáyọ̀ Adélékè náà ni ó fi ẹ̀sùn kan gómìnà pé láàrin oṣù méjì wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn paraku léè tí wọ́n hùwà ìtọ́ tí wọ́n sì kó sínú akóló lọ́dọ̀ àwọn àjọ ọlọ́pàá náà ni wọ́n ti dá sílẹ̀. Wọ́n ní wọ́n dá wọn sílẹ̀ ṣáájú ètò ìdìbò tí ó wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà nù rẹ̀ yìí pé àwọn wọ̀nyí ni wọ́n fẹ́ lò láti dá rúgùdù sílẹ̀ àti láti da omi àláfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú. Ẹ̀wẹ̀ ẹni tí ó jẹ́ igbákejì sí adarí ìpolongo ìbò fún àwọn ti ìmọ́lẹ̀ ìyẹn Kọ́lápọ̀ Álímì ó ní irọ́ tó jìnnà sóòótọ́ òun náà ni ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà Adémọ́lá Adélékè. Akíbíṣọ̀bù ti ìlú Àbújá tí ó jẹ́ ti ìjọ Àgùdà nílùú Àbújá ìyẹn John Cardinal Oyekan òun náà ni ó ti ní pé òun ò ní fiyèsí sí ẹni tí iléeṣẹ́ ààrẹ tí wọ́n tún tàkúrọ̀sọ ọ̀rọ̀ sí òun mọ́ lẹ́yìn tí wọ́n ti ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ààrẹ tí ẹ bá gbàgbé ní ọjọ́ 28 oṣù kejì ọdún tá a wà nù rẹ̀ náà ni àpapọ̀ àwọn tí ó jẹ́ bíṣọ̀bù nínú ìjọ kátólíìkì náà ni wọ́n ti lọ ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ààrẹ lè tí wọ́n sì ní wọ́n sọ ohun tí ó jẹ́ ẹ̀dùn ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún wọn ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ń ti àti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ wá lẹ́yìn àsìkò yìí pàápàá jùlọ níbi ó ti jẹ́ pé wọ́n ṣe é lálàyé lásìkò yìí pé ohun tí àwọn tí ó jẹ́ bíṣọ̀bù ìjọ Àgùdà tí wọ́n lọ ṣe lọ́dọ̀ ààrẹ náà ní láti ṣe ìbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hùn sí i láti sì lè sọ ohun tí ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ní pàtó sí iléeṣẹ́ ààrẹ. Ẹ̀wẹ̀ wọ́n ní ó dàbí ẹni pé iléeṣẹ́ ààrẹ àti ààrẹ fúnra wọn ìyẹn Bọ́lá Ahmed Tinubu kò fi ti ọkàn tọkàn gba eléyìí lè tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́ eléyìí tí ó wá ní pé ètò ọrọ̀ ajé tí ó dá mi ẹnu àti ètò ààbò tí kò dúró re náà wà lára tí wọ́n yànnàná nígbà tí wọ́n ṣe àbẹ̀wò fún Oyèkán ṣàlàyé wípé àwọn kátólíìkì tí àwọn tó jẹ́ bíṣọ̀bù nínú ìjọ kátólíìkì tí wọ́n lọ ṣe àbẹ̀wò ńgbà tí wọ́n ṣe ìpàdé wọn òun náà ni wọ́n lọ láti jẹ́ agbẹnusọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì sọ ipò tí ọ̀rọ̀ ètò ààbò àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà ní àsìkò yìí. Ó bẹnu àtẹ́lu bí ó ti jẹ́ wípé wọ́n ní wípé ọ̀rọ̀ tí àwọn tí ó jẹ́ bíṣọ̀bù ìjọ Àgùdà ọ̀hún tí wọ́n lọ sọ jẹ́ ìfẹ́ inú ara tiwọn àti tí wọ́n wò tàbí ìyà tí wọ́n kọ sí ìṣèjọba. Wọ́n ní àwọn lọ síbẹ̀ láti ṣojú gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ni. Láti ilẹ̀ òkèrè Omins Ozeni tí ó jẹ́ ọ̀kan lára àwọn olùdámọ̀ràn pàtàkì lẹ́ka ti ọ̀rọ̀ ti àwọn ọmọ ológun tí orílẹ̀-èdè Iran náà ló ti ṣe kìlọ̀kìlọ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà pé bí wọ́n bá dẹ̀yìn bí wọ́n kọ̀ tí wọn kò bá dẹ̀yìn ní láti máa di ojú ọ̀nà mọ́ àwọn ọkọ̀ tí ó gbé epo ti àwọn ní ojú omi pé àwọn ó ṣe àkọlù sí àwọn ibi tó ṣe ṣàǹkó tó lóòrìn ní agbègbè ibì kan tí eléyìí yóò sì jẹ́ gẹ́gẹ́ bí ìgbà tí ó jẹ́ pé àwọn náà ń gba ẹ̀san lórí àwọn àkọlù eléyìí tí wọ́n ṣe ní. Ẹ̀wẹ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn Donald Trump kò ṣàìjẹ́ kó di mímọ̀ orílẹ̀-èdè Iran pé òkú sí ọ̀nà méjì tí wọ́n lè gbà lásìkò ojú pé kí wọ́n padà sórí tábìlì àjọsọ ní Tehran kí wọ́n sì rí dájú pé àwọn parí ogun táwọn ń jà láàrin táwọn ti bẹ̀rẹ̀ láti bí oṣù 5 sẹ́yìn lójúnà àti rí dájú pé omi àlàáfíà ó tún padà sí agbègbè bẹ̀hùn. Ẹ̀wẹ̀ láti Tehran náà ni wọ́n ti ní wípé àwọn kọ̀ láti padà sí Washington láti sọ̀rọ̀ àjọsọ kankan lásìkò yìí pé kàkà bẹ́ẹ̀ àwọn oṣù mọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oman bí wọ́n ti rí dájú pé wọ́n ṣí agbègbè ojú omi Hormuz. Láti orí pápá òun náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcon tí ẹni tí ó jẹ́ ẹni tí ń léwájú fún wọn náà yẹn Rasheedat Ajibade ló ti sọ wípé àwọn kò ní kẹ̀tì àwọn kò ní kúrò lórí pápá bí àwọn kò bá gbowórò sí ojú àwọn tí ó jẹ́ ti akẹgbẹ́ wọn
tí ń bọ̀ láti orílẹ̀-èdè Egypt níbi ife ẹ̀yẹ ti àwọn obìnrin adúláwọ̀ tọdún 2026 léè tí wọ́n ń gbá lọ́wọ́. Àjíbádé náà ni ó ń sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ó ti jẹ́ wípé wọ́n ti gba ife ẹ̀yẹ ọ̀hún ní ẹ̀ẹ̀mẹwàá lóní léraléra bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti fún wọn ní ìwé pélébé pupa nígbà tí wọ́n jọ ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú Zimbabwe nílùú Morocco, ṣùgbọ́n wọ́n ní pé ìrètí àwọn wà lókè lásìkò yìí láti rí i dájú pé àwọn tún gba ife ẹ̀yẹ ọ̀hún padà wá sílé lẹ́ẹ̀kan sí i. Pẹ̀lú ìròyìn àgbẹ̀rẹ̀ ìdárayá ọ̀hún láfi tẹnu ìròyìn ọjọ́ kan rí tẹ̀níbọ̀pọ̀ ṣùgbọ́n ká tó máa lọ ẹ tẹ́tí sí àwọn kókó àmẹ́nubà. Àfitò yín létí wípé iléeṣẹ́ ààrẹ ti ṣe lálàyé wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni yóò ṣe àgbéyẹ̀wò àbádòfin tí yóò gbé ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ró lọ́jọ́ 3 oṣù kẹsàn-án ọdún tá a wà nù rẹ̀ yìí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni àfitò yín létí wípé ó kéré tán àwọn ọ̀dọ́ ẹbí 2,000 òun náà tí wọ́n wá láti àwọn wọ́ọ̀dù káàkiri àríwá ìlú tí wọ́n wá káàkiri àwọn àríwá ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú òun náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò ṣe iṣẹ́ àkànṣe kọ̀ pẹ̀lú ìṣèjọba tí ń bẹ lóde yìí tí wọ́n sì yòǹbo ìṣèjọba tí ń bẹ lóde yìí dáadáa. Wọn ò ìjọba ọ̀hún kò ṣàìtún jẹ́ kó di mímọ̀ pé wọ́n ṣetán láti ṣe àtúnṣe ojú pópó tó lọ sí iléèwé Ọlábísí Ọ̀nàbànjọ. Láti ilé òkè láfitò yín létí wípé ẹnìkan ló tọ́jú lára àwọn olùdámọ̀ràn pàtàkì sí orílẹ̀-èdè Iran pàápàá jùlọ tí ń ṣe ìdámọ̀ràn lórí ọ̀rọ̀ ti àwọn ọmọ ológun ìyẹn Hosseini Oriz. Òun náà ni ó ti jẹ́ kó di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà àwọn ajagun wọn wípé bí wọ́n bá kọ̀ tí wọ́n ti ojú omi mọ́ àwọn ọkọ̀ àwọn náà yóò rí dájú pé àwọn ṣe ìgbẹ̀san ní agbègbè Washington lára wọn. Ìròyìn ọjọ́ kan rí tèní kò dín jù báyìí lọ. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ tí bá wa tẹ́tí gbọ́ ìròyìn tọ̀sán tèní. Ẹ mú gbàgbé pé ẹ lè mọ òwá kétékété lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook tẹ́ bá ti tẹ̀ Yiwa Frontier 102.9 FM Ìlàró, lójú TikTok, Instagram àti X Yiwa Frontier FM. Níbẹ̀ ni àkàlẹ̀ sí tí wọ́n lóhun kóhun tó jọ mọ́ròyìn tẹ́fẹ́ fi tó àlétí ní yàrá ìròyìn wa tàbí ìtanilólobó 0911 0000 140 ní nọ́mbà tí ẹ lè pè sí. Ìròyìn tọ̀sán tèní kò ní jù báyìí lọ. Olóòtú ìròyìn ni Peter Ọláníyàn. Èmi Bolúwatifẹ́ Ọlọ́runníyì ni mo kà á sétí ìgbọ́yín. Ẹ mọ̀ ìyáṣẹ́ o.